OYEDELE SAKA OLOKOLONIGI ìlú Elero tí ìlú ní ìjọba ìbílẹ̀ KABIYESI ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìka tí ò bá yẹ tí imú ní ká dẹ̀bìrè. Sàká orí ẹ̀ ló máa gbé dépò yìí. Kájọba ká dàdé ọba orí ni kì í ṣe mímọ̀ ṣe. Sàká orí ẹ̀ ló dá, inú ẹ̀ ló dá. Sàká olóríire, Sàká onínúure. Oníwàre mo wọlé fọba Gbadewolu Sàká. Ọmọ Olókolónìgì, ọmọ Alábí ló lè so. Ojúbánirẹ̀ òdenu, ìlú fẹ́mi lóye. Ṣàṣàyàn ló ń fẹ́ ni lẹ́yìn bá sílé. Tẹrú tọmọ ló ń fẹ́ ni lójú ẹni. Ọmọ bá di méjì, àbárùrù àgbàdo. Kòtòrè gègélérè kẹládé ìpẹ́ ni pẹ́pẹ́pẹ́ lòún ṣàrán. Kẹládé ìpẹ́ ni pẹ́pẹ́pẹ́ lòún ṣàrán. Gbogbo ládéládé, gbogbo lóyè lóyè ni mo kí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́. Mo bá wọn àyè ó là mọ́ òun àrùn sátúlẹ̀ hàbíyá. Mo kọ́ nílé mo ká àlejò. Mo kọ́ ọmọdé mo ká alàgbà pẹ̀kúlé. Mo kọ́ nílé mo ká àlejò. Mo kọ́ ọmọdé mo ká alàgbà pẹ̀kúlé. Ìlérò ni tẹ́lẹ̀ rí kó tó di Ìlérò. Ìlérò ni tẹ́lẹ̀ rí kó tó di Ìlérò. Àwòrò ni wọ́n wà tẹ́lẹ̀ kó tó wá Ìlérò. Níbi táwọn èèyàn ń ságbà tó kún bá ṣẹlẹ̀. Èrò yà ẹ máa bọ̀ mo fẹ́ sọ nípa ẹ̀. Orí ilé o, ibi wọ́n sì bí mi.
lọ́mọ Elero Ṣòpin ọmọ abẹ́rẹ́ ọmọ kìíní ọmọ lẹ́kọ̀ọ́ ọmọ ọ̀tẹ̀dẹ̀ ògbẹ́rú ọmọ ọ̀tẹ̀kọ̀ ògbẹ́rú ògbèsùn aráàlú kì í dé èso mi àfàìrọ̀ òjò ìmọ̀ràn aládé èso mi ọmọ òkèlá òṣègùn lòrù bí ayẹrẹ bá lára ògùn lá àwọn tí ò mọ̀ràn wọ́n kórí la fi ń pa kàdílà òkórí la fi ń ṣe kòtò mi àwa gbọ́ àwa sì mọ̀ràn ṣe bí kù mọ̀ kókó àníkùmọ̀ kókó la fi ń pa kàdílà orí la fi ń rekèjẹ sọ́ba Ilero ọmọ ṣogunṣogun sọlọmọ rí odò ọ̀tẹ̀ yẹn Alábí ọ̀gán ló bẹ lálàdì òróró tí bẹ nínú ajere ó ṣe sí gidi tó bá ká o ó gbé gidi nàgà o nítorí kó má para àgálábùtọ̀ jẹ ni Elero síwájú Elero síwájú torí bò síwájú bàbá ta ló lè dá àfin lọ Elero dúdú ọmọ ọ̀làhọ̀lá lọ Elero pupa ọmọ ọ̀làhàlábẹ́ Elero ọmọ fàgbáyìlà nílé ìlàrọ̀gùn tá a bá ń porí akọni káfíńdà halẹ̀ gbàrà òun ní bọ́ǹbọ́ tí tó Fúlàní lójú òun ní dáadáa tí dáadáa ọmọ ìlọ́dọ̀ kékeré ata kò ṣe fi bọ́jú Elero ní ọ̀gbàǹgbà tí gbára àdúgbò gbogbo ìdèdè tọmọtọmọ ni ó gbọ́ níbi ṣe láì lẹ́kùn ọ̀rọ̀ àgbẹ̀ àpapọ̀ tí kìkì ò gbọ́dọ̀ bí tí Fúlàní ò gbọ́dọ̀ rúkẹ́ tí dá omi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tí bá nípa ògbàdùn àfírí tó bá jẹ́ tọ̀tẹ̀ láti tẹ̀lé lọ́kùnrin ọmọ abẹ́rẹ́ ọmọ òkè. Ọba tó ní ká rí ìmọ́lẹ̀ ọjọ́ tèmi bàbá tó kó wa dé ibi tá a wà yìí bàbá wa Ayọ̀lá Elero Ọlọ́run ní kan lògbà tí wọ́n lọ bàbá wa Ọláyẹjú Gàpò wọ́n lògbà tí wọ́n ò rí adé gbà wọ́n lọ bàbá wa Solomon Ajayi Adédòkun àwọn náà lògbà tí wọ́n ò rí adé gbà bákan náà bàbá wa Egúnjọbí àwọn náà ló gbà tí wọn ò gbadé àwọn adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run adé ọba wọ ìlú Ìlérò ẹni tó ṣe okùnfà rẹ̀ náà òní Elero wa tì ní Alhaji lọ́la ọlọ́lá jùlọ bàbá wa Abdulwasi Olókolónigi Oyèdélé SAKA adé náà wá dé òṣèré wa àdúpẹ́ fọlọ́.
Engineer Seyi Makinde, the executive governor of Oyo State, in the exercise of power conferred on him by Section 3A and 21 of the Chief's Law, Cap 28, Volume 1, Laws of Oyo State of Nigeria 2000, and by virtue of all other powers enabling in that behalf, I hereby on his behalf present this certificate in confirmation of your sponsor as well. I hereby present Oga WASIU SAKA OYEDELE, the Elero of Ilero. I say KABIYESITV. lọ́wọ́ gómìnà wa His Excellency Engineer Seyi Makinde fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sọ ìgbẹ́dìrú èyí tó wá ju gbogbo ẹ̀ lọ ní ti traditional council kò ní pé wọ́n tún elevate àwọn ọba tí kò tí ì náà dé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lára wọn ni Elero ọba WASIU Oyedele SAKA Olokolonigi. Elero ṣọ̀kẹ́. Bẹ́ẹ̀ni ọmọ abẹ́rẹ́ ọmọ òkè. Ó fi gba ẹnu àwọn ọmọ ìlú sọ̀rọ̀ pé a dúpẹ́ lọ́wọ́ gómìnà. Mo wá kí gbogbo àwọn lọ́balọ́ba òkè ògùn pátápátá látòrí kábíyèsí wa His Royal Majesty ọba Khalid ti Ọ̀kẹ́rẹ́ of Shakiland. Mo kí wọn. Adarí gbogbo ọba ní òkè ògùn. Mo wá kí gbogbo ọba tó kù pátápátá. Mi nílẹ̀ máa kárùkọ gbogbo wọn ní kọ̀ọ̀kan torí wọn kọ́ mi. Mo tún wá fi àkókò yìí mo fi kí Kájọlà traditional chairman Kájọlà traditional council the Ojo of Okewo ọba Rauf Mustapha Oṣuọlálé mo kí wọn. Mo wá kí gbogbo ọmọ ìlú Ìlérò lọ́kùnrin àti lóbìnrin nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo yín pátápátá fún ìfọwọ́sowọ́pọ̀ yín lórí mi tẹ́ ẹ̀ jẹ́ kí n ṣubú. Mo wá kí àwọn olórí mi méjèèjì. Mo kí lágbára lọ́wọ́ ìbísọ̀ adé tó wọ̀ lù Ìlérò. Eku a máa kébé eku. Ẹyẹ a máa kébé ẹyẹ. Abẹ́yẹ olé a máa bí wẹ́rẹ́. Àgbà máa tọwọ́ àlàbòsùn. Ire a máa wọ ìlú. Ìdùnnú ti dé o. Ayọ̀ ti